Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi. Gbogbo àsìkò tó bá wù kó bá jẹ́, kó bá jẹ́ àárọ̀, kó bá jẹ́ ọ̀sán, kó bá jẹ́ alẹ́. Ẹ kú dédé àsìkò yìí. Ìtàn bàbá kan ni mo mú wá sí ti ìgbọ́ yín, tí mo fẹ́ kí gbogbo wa ká rẹ́kọ̀ọ́ kọ́ lára bàbá yẹn. Bàbá yìí alubárà ni. Ó máa ń tọrọ torí pé kò ní. Ọlọ́run tẹ̀ fi ọmọ kan, ó fi jíǹkì rẹ̀, ọmọ ẹyọ kan péré. Bàbá yìí ti wá fọ́ lójú. Gbogbo tó bá ti wá dé, tó bá ti wá fẹ́ tọrọ bárà, tó bá ti béèrè, tó bá ti fún, yóò wá ṣàdúrà fún wọn. Tó bá ti ṣàdúrà tán, wọ́n á kọ́yìn àdúrà yẹn pẹ̀lú orí ara ẹ ló ṣe fún. Orí tó ṣe fún mi, orí ara rẹ ló ṣe fún. Inú ó bí àwọn èèyàn pé mo ṣoore fún yín. Ẹ sọ pé orí ara mi mo ṣe fún. Ẹ rí náà, ẹ sọ pé mo ṣoore fún orí ara mi. Ṣèbí ẹ̀yin ni mo fún lówó? Kò ń ṣe èmi mo fún ara mi lówó. Orí ẹ̀yin gangan ni mo ṣoore fún. Bàbá ò ní rárá o, orí ara rẹ ló ṣe fún. Ọ̀rọ̀ yìí sá di pé àwọn èèyàn wọn ò fẹ́ fún bàbá yìí ní ìtọrẹ àánú mọ́. Torí tó bá ti ṣoore fún wọn báyìí, a máa pariwo orí ara ẹ ló ṣe fún, orí ara ẹ ló ṣe fún, orí ara ẹ ló ṣe fún. Bàbá yìí ò rí agbèsè mọ́, wọn ò rí owó tọrọ mọ́. Ó ní láti kúrò nílùú tó wà lọ sí ìlú bòmíì. Nígbà tó dé ìlú bòmíì, tó ṣe ń ṣe ìtọrẹ àánú, bẹ́ẹ̀ náà ni bá ṣe ń ṣe ìtọrẹ àánú fún, bẹ́ẹ̀ náà ni wọ́n sọ, bàbá wọn máa sọ fún wọn pé ẹ ṣeun o, orí ara rẹ ló ṣe fún, orí ara ẹ ló ṣe sí, orí ara ẹ ló ṣe fún. Ọ̀rọ̀ yìí dé pé ó tún dé ọ̀dọ̀ kábíyèsí, ó dé ọ̀dọ̀ bàálù náà. Nígbà tó bàálù náà ó ṣoore fún, ló bá sọ fún kábíyèsí, kábíyèsí ẹ ṣeun o, àmọ́ orí tẹ́ ẹ ṣe fún mi, orí ara yín lẹ ṣe sí o. Àwọn olóyè bá ní gbẹ́nu ẹ sọ́hun. Bàbá àgbàlagbà tí ò mọ nǹkan tó ń sọ, adúrú rẹ̀ á ṣoore fún ọ, sọ pé ìwọ àgbàlagbà tán ṣoore fún tó yẹ kó dúpẹ́. Òun pariwo fún ọba àlọ́ pé orí ara rẹ ló ṣe sí. Bó bá ti ẹ̀ sọ fún àwọn aráàlú bẹ́ẹ̀, orí ara wọn sí oore sí tó yẹ kó lè sọ fọ́ba. Ní ìyá kábíyèsí, orí ara yín lẹ ṣe fún. Kábíyèsí ní kó máa lọ, kó padà wá ní ọjọ́ kejì. Gbogbo ohun tó ń fi ń sọlá, òun ó gbé fún. Nígbà tó sì lọ, tó di ọjọ́ kejì lóòótọ́, ó bá dé, ó ní kábíyèsí ẹ̀yin lẹ́ni ń wá o. Gbogbo oore tẹ́ bá ṣe fún mi, orí ara yín lẹ ṣe fún. Kábíyèsí ní mo ti gbọ́, orí ara òun ló ń ṣoore fún. Wọ́n bá gbẹ́rù fún, wọ́n ní kó máa gbé lọ. Nígbà tí ó délé, ọmọ ọba ti lọ sùnàdé nílé rẹ̀. Ó ti ń retí kó dé. Bó ṣe dé ló ní báńgẹ́, ó wá já ẹrù gbà lọ́wọ́ alubárà. Alubárà ní, ọmọ alubárà ní fílẹ̀, fílẹ̀ má sáré tẹ̀lé. Gbogbo ohun tó ṣe òun, orí ara rẹ̀ ló ṣe fún. Bó ṣe wá jí gbà, orí ara rẹ̀ ló wá gbà fún. Fílẹ̀, oore tí bàbá rẹ̀ ṣe, orí ara rẹ̀ ló ṣe fún. Ohun tí ọmọ náà sì ṣe, orí ara rẹ̀ ló ṣe fún. Nígbà tó ọmọ ó dé ààfin, ọmọ ọba tí ó padà dá ààfin padà, tó ní kó mọ̀ tú ẹrù tí bàbá òun gbé fún alubárà o, tó ń lọ jí gbà lọ́wọ́ alubárà kó ń lọ mọ̀ tú o, ló bá ejò ńlá, ejò nílá nílá ló bá. Bó ṣe sí báàgì tó bá ejò báyìí, bẹ́ẹ̀ ni wọ́n san pa. Ǹjẹ́ kí ló dé? Kábíyèsí bá wọnú ìyẹ̀wù ọmọ rẹ̀ yín yàrá pé kó ń bá ọmọ òun sọ̀rọ̀ pé òun ó fẹ́ kọ́ ẹni tó sọ pé òun ṣoore fún, ẹni tó ń ṣoore fún tó sọ pé orí ara òun ló ṣe fún, òun fẹ́ kọ́ lọ́gbọ́n. Nígbà tí ó dé bẹ́ẹ̀ ló bá àti àpò, báàgì àti ejò tó kó sínú báàgì ló bá nínú ẹran ọmọ, ló sì bá ọmọ rẹ̀ tó ti kú lẹ́lẹ̀. Ó bá pariwo, ohun tó ń ṣe orí ara òun ló ń ṣe fún o. A bá lọ pe bàbá alubárà náà bá pè dé. Bàbá, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ́ gbé fún ni? Ẹrù tó ń gbé fún yín bàbá, kí ló tẹ́ gbé fún ọmọ? Òun kọ́ ló ń gbé fún. Fún ara rẹ̀ ló wá fagídí gbà lọ́wọ́ òun, sì ti sọ pé tọ̀ gbogbo oore tó ń kálùkù bá ṣe, orí ara rẹ̀ ló ṣe fún. Kábíyèsí lórí ara òun ló ń ṣe fún lóòótọ́. Pé n tó wà nínú báàgì tó ń gbé fún yín, ejò ló wà ń bẹ́ẹ̀ pé kó san yín nígbà tẹ́ ẹ̀ mú oore. Òun ò wá ṣèkà, kí ló dé? Wọ́n ní ọmọ yín náà ni ó wá gbé sẹ́rí pé oore tẹ́ ẹ ṣe kábíyèsí, orí ara yín lẹ ṣe fún. Bí èèyàn bá ṣoore, ó ń padà bọ̀. Bó bá ṣèkà náà ló ṣe, ó ń padà bọ̀. Gbogbo ohun tó lúkálùkù bá ṣe, orí ara rẹ̀ ló ṣe fún ọ. Bó bá wá ṣoore fún èèyàn lónìí, bí èèyàn bá sọ fún ẹ pé orí ara ẹ ló ṣe fún, ti mọ̀ wípé oore ń bọ̀. Bó bá ṣèkà fún èèyàn tó bá ní orí ara rẹ̀ ló ṣe fún, mọ̀ náà wípé òun náà ń bọ̀ wá bọ̀. Gbogbo ohun tí a bá wù ká ṣe láyé, orí ara wa la ṣe fún. Orí ara wa
la ṣe fún, orí ara wa la ṣe fún. Ó dìgbà. Please like, share and comment to this video. God bless you. Ẹ ṣeun gan ni. Ẹ ṣé mo dúpẹ́. Please don't forget, if you like, share and comment, orí ara yín òun lẹ ṣe fún, orí ara wa la ṣe fún.